kete eyin lo mo loke peji takota bo lori ara won omo kele keji moto laya ekiti tori yan ba won rogoro baba yin tori derere ba won dawo gboro eyin lo mo odu ara omo ekun to nfi tori tori omo ekun to nfi tiru tiru omo ekun to nsere origba eyan ti o pe na wo bi ekun ni o si mora won eyin lo mo ase mi nile beta omo won nile ododo apa omo won ododo lo rere re leyin ogba eyin lo mo lo se ka ro ni dide omo lo se ka se mo ki yo gogo omo alagogo ajilu.